Ife agbe ni se ile wa eni ko si se amadale iwe kiko lai si oko pelu ada ko ipe o rara ko ipe o eyan ara mi nile loko leyin odi ko se da kan ti je o je ni nkan pataki ti a gbudo mu ni okunkan dun tori kini o se ara olozi o de wa fun iwa laye bawo la ti le sise agbe lona ti o fi pe wa akona a le sise agbe tori pe gbogbo nkan to wa loko lo wulo fun nkan mi tabi omiran a n pe ni recycling gbogbo e lo de da ba se n wo yi eru mo ti soro nipa eru laako eru ri mo le fe bere si n ko awon ediye o ose meji sinu idiba yi ṣugbọn ni iwọn igba ti mo fẹ ko ediye si awọn ediye wọnyẹn nilo tati yagbe ti wọn de nilo lati ṣe igbọnsẹ sinu ile de te ba de wo awọn igbọnsẹ yẹn ma n wa pẹlu omi omi wọnyẹn de ni o ma n fa aisan ba awọn nkan ọsin wa iyẹn lo ma n fa tọpọlọpọ fi ma n lo oogun to pọ ti wọn sọ pe a iṣẹ yi o pe nkan tẹmi n sin o si daadaa ki lo de fa tori pe awọn ediye ba wa gan ta wa fẹ sin ta wa de n jẹun a ti fẹ ki dọti wa nibi ounjẹ ta wa jẹ bakan naa ni awọn ediye wọnyẹn ati nkan ọsin ta wa n sin wọn o fẹ dọti rara ṣugbọn akọkọ na bawo la ti le se tori pe teyan ba n sin ediye lẹnle abi ni adugbo kan awọn eyan sọ pe a kini n disturb oorun ki lo de fa tori igbe wọn ni oorun yẹn de ni o ma n piyan lẹmi lọpọ igba ṣugbọn bawo la ti le se ki oorun yẹn ko dinku ni iwọnba ti a ba ti fẹ maa sin ni agbole eru yi ọfẹ la ma n ri nibi ti awọn to n dana igi ti nisin mo nilo lati kọkọ da silẹ ẹlẹ inu nilo ati ti concrete ilẹ ti mo fẹ ko nkan ọsin si tori pe eyi fẹ ko dabi pe wọn wa ni natural environment wọn to naa da wọn si after ọlọrọ da wọn si ibi ti wọn concrete ibẹ but tori idọti la ti ma n concrete ka le raye maa fọ ṣugbọn nisin eru yi ni o ṣiṣẹ eyi ti mo fẹ ko ṣe akọkọ na eru yi bó ṣe wà yẹn kò ní jẹ́ kí kòkòrò kó máa dàgbà nínú ibi tá a ti ń sin nǹkan torí pé tẹ́jẹ̀ bá ń yàgbẹ́ sí yóò máa rùn kòkòrò yóò dẹ̀ máa wọ̀ ẹ̀tàn pè ní mucus àwọn kòkòrò yẹn dẹ̀ ni ó lè ṣe àkóbá tí kòkòrò yẹn bá pọ̀ jù ni àwọn olóyìnbó máa ń pè ní àìsàn kan tó pè ní coccidiosis coccidiosis yẹn dẹ̀ ni ó máa ń kó bá nǹkan ọ̀sìn débi pé ó sì máa ń pa nǹkan ọ̀sìn wa ló máa mú kí àwọn ẹ̀dẹ̀ wa kó máa yàgbẹ́ tó dàbí aláwọ̀ brown àbí kẹ̀ kó dàbí aláwọ̀ ẹ̀jẹ̀ ṣùgbọ́n tá a bá ti lè dáàbò bò kó má tiẹ̀ sí wọn rárá ìyẹn ni ó ràn wá lọ́wọ́ nísìn mo fẹ́ kó ẹ̀dẹ̀ wa bí ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ ọ̀sẹ̀ méjì èmi ò ní ìdádáná fún màá sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà mìíràn so mo tún wá da eérú yẹn sílẹ̀ nígbà tí mo tún wá da eérú yìí sílẹ̀ eérú yìí iṣẹ́ tí yóò ṣe rèé o àkọ́ná tẹ bá wo eérú ó máa ń tètè fa omi mu ìkejì ni pé eérú tẹ̀ ń wò yẹn ó ní nǹkan tó dàbí iyọ̀ tó tẹ́ bá fi omi sí yóò máa yọ̀ lọ́wọ́ ìgbà míì àwọn ẹlòmíì máa ń fi ń ṣe ọṣẹ eérú yẹn dẹ̀ ní tá a bá fi sí i yóò fà á mu iyọ̀ tó wà lára eérú yẹn kò ní jẹ́ kí kòkòrò kankan kó lè dàgbà nínú ẹ̀ kò ní fààyè gba òórùn kankan bó ti wò ó mọ dèpòdépò àwọn èèyàn gan ò ní mọ̀ bóyá ẹ̀ ń sin nǹkan ọ̀sìn bí ẹdìẹ nínú ilé torí kí ni kòòrùn òórùn yẹn ló máa ń kó bá àwọn èèyàn tó bá gbá wọn sin ẹdìẹ ládùúgbò yìí wọn sin nǹkan ọ̀sìn bí ṣùgbọ́n tí ò bá ti sí òórùn àkọ́kọ́ náà jíjìn eérú yẹn yóò tó bí inches mẹ́ta ó kéré tán torí kí ni ní thickness ẹ̀ èèyàn á gbìyànjú àti wa eérú torí àkọ́kọ́ láti wá eérú yẹn yóò ràn wá lọ́wọ́ láti pé kò ní jẹ́ kí àwọn kòkòrò yẹn máa so lẹ́yìn yẹn nǹkan tó wá kù láì pé ẹ̀dẹ̀ òòjọ́ ni tẹ bá wò dáadáa ẹ̀dẹ̀ òòjọ́ wọn máa ń ṣe dáadáa nígbà tí wọn bá sì wà nínú èpo ẹyin wọn nísìnyí a fẹ́ gbé wọn kúrò nínú èpo ẹyin yẹn ṣùgbọ́n a dẹ̀ fẹ́ kó dà pé wọ́n sì wà níbi tí wọ́n wà ìdí nìyẹn lẹ́yìn eérú yẹn a máa wá kàkàtà tí máa sọ sawdust di owó tá a máa wá sawdust kiri a máa wá nǹkan tó ń pè ní ẹyin èpo ẹyin ẹdìẹ èpo ẹyin ẹdìẹ rèé eléyìí tí ó ti pa torí nísìnyí ká gbà pé àfi eérú sílẹ̀ ẹlẹ̀ yóò fa àìsàn bá àwọn ẹdìẹ yẹn torí kí ni àwọn náà ní kòkòrò tiwọn
ṣùgbọ́n nísìnyí eru yẹn ni ó pa àwọn kòkòrò tó ṣeéṣe kó da àwọn ẹdìyẹ wa láàmú tó bá yá àwọn ẹdìyẹ yìí tó ń gbà tó bá dá oúnjẹ mọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ń sa epo ẹyin yẹn jẹ epo ẹyin yẹn dẹ̀ ní ohun ló tún lè fún wọn ní èyí tó ń pè ní calcium calcium yẹn dẹ̀ ní ó máa ń jẹ́ kí wọ́n lè dàgbà ẹ̀rí tí wọ́n máa ń fẹ́ ṣa ilẹ̀ jẹ ẹ kọ̀kọ́ fún but epo ẹyin ẹ ní jẹ́ kó pọ̀ torí kí ni kò ní pọ̀ púpọ̀ ẹ̀kejì ni pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti ṣe eru sílẹ̀ ẹlẹ́nà epo ẹyin lẹ́yìn wàá dà sí i lórí ẹ̀kejì ni pé epo ẹyin yẹn tẹ́ ẹ dà sí i lórí yẹn yóò ràn yẹn lọ́wọ́ nígbà tẹ́ ẹ bá fẹ́ lọ fi gbin nǹkan tẹ́ ẹ fẹ́ gbìn torí kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan oko àìmọ̀ nípa ẹ̀ ló máa yẹ kó ṣáàjẹ́ pé a fẹ́ lọ dànù lẹ́yìn tí a bá ti fo àwọn kan wọ̀nyẹn sí i epo eru yẹn àti epo ẹyin yóò ràn nǹkan tá a bá gbìn lọ́wọ́ láti tètè dàgbà tá a nílò fertilizer bó ti wù kó mọ tá a nílò fertilizer rárá bó ti wù ó mọ torí kí ni lẹ́yìn oṣù kan oṣù méjì èèyàn á wá lọ da kó àwọn eru yìí epo ẹyin àti ìgbẹ́ ẹdìyẹ yẹn á wá lọ kó o dà sí ibi tí a fẹ́ gbin nǹkan bóyá vegetable ni àbí nǹkan eléso fẹ́ rí eru yẹn òun náà ní nǹkan tó máa jẹ́ kí èso kó so dáadáa nínú nǹkan ọ̀sìn wa bákan náà ìgbẹ́ ẹdìyẹ yẹn ó ní nǹkan tí ó lè mú kí ewébẹ̀ wa kó ṣe dáadáa kó dúdú àbí kó green so tá a bá pa èròjà tó wà nínú eru epo ẹyin àti ìgbẹ́ ẹdìyẹ papọ̀ yóò ràn wá lọ́wọ́ láti pé nǹkan tá a bá gbìn yóò lè mú èso gidi jáde gbogbo nǹkan tá a dẹ̀yẹn sọ yìí àti ìnáwó kọ̀ọ̀kan bó ti wò ó mọ nísìnyí láì tí ì ta ẹdìyẹ èmi fi gbin àwọn nǹkan tí mo bá fi gbìn nínú ẹ̀ ni màá ti rí èrè tó wà nínú ẹ̀ lẹ́yìn yẹn tí n bá tún wá tan ẹdìyẹ yóò tún dàbí èrè tá a fi kùn èèyàn ló fà á pé ẹlòmíràn sọ pé èèyàn ṣiṣẹ́ àgbẹ̀ kò mérìyà torí kí ni òun ò ṣe lọ́nà tí ó yẹ kó ṣe ó sọ eléyìí mo dúró ná.